Asiri oluwa pelu woli re Oye ko mo kilo ba waye Baba Gbonyaminu ni Jesu ran si wa Gbogbo ni to wa nu aye to fe gba aye serere to ya ko ye irawo ba waye won oye o apologo lo ntaraka tatari oye ti oye won ni sa e ku orire oluwa oluwa wa ti lana abayo furara e pelu woli oloro alaye baba Gbonyaminu ege asiri irawo oloro ti ko baba ifu akunare asiri toro mo irawo atosu pelu ajo iba waye ni koko Mr. ojo akoko ninu irinjo olojo mesan pelu awe ti adura lai ri orun eyi ti mo ma ngba ni ekan lodun o ti bere na niyan eyi ta pe akori re ni ijegaba ati bere program yen lana irinjo olojo mesan ni ma jo fu eda Oni ni ojo akoko mo gbadura gbogbo iwo to wo mi lowo lowo wa pari odun yin layo aro mi si eyan kan o wa ninu atimole bye bye ki la pe ni atimole bi eyan ba ti le se ohun to mu lokan lati se agbara kan ti ti mo ibi kan niyan aro mi si eyan kan bye gbogbo agbara to ti e mo ati mole awon agba gbogbo agbara to ni ko ma pinu sugbon ki ileri ma se bo ti n wo foran yi to si se e awon agbara yen ko la lo sonu ninu aye re o ma pari odun ilayo wa bere odun to n bo layo atalafia gbo mi dada o gbodo mura lati je gaba lori gbogbo to je gaba le lori inu odun ore mi o mo to nse lowo lowo bayi darapo mo wa ninu program yi gbogbo bikibi to ba ti mo iba je ikoni iwo wo mo to so pe o lo si jebode so pe ko je ni ko je ile ni odugbolu express junction gbe bike lati odugbolu express junction so pe church baba lo nlo wa ba olorun lori ite bo je lati ibadan ni bo mo to so pe o nbo ni jebode je ko de ile ni last bus stop to ba je le last post of gbe okada so pe lo so ba le nde to ba de be wo moto so pe lo si okun wa to ba de okun wa gbe okada so pe lo si church baba ni jiare mo ti gbe de be to ba de lati korodu na ni iwo wo moto so pe nbo ni ati jebode to ba de jebode bon le last post of to ba ti bon le last post of iwo wo moto to lo si o ba le nde garage gbe moto lati be so pe lo si okun wa to ba de okun wa iwo gbe okada so pe nbo ni church baba wo iwo gaga ni erika o bodo miss program yi join wa ninu program yi mo ti gbadua ileri ma se mo lara number mi o yi popada 08054 353629 fun iro lowo adua e follow wa lori Facebook YouTube Instagram TikTok Asiri Irawo Ministry of Star e le pe e de le WhatsApp number yen pe gbogbo eyan na ko lale lori ofe lati da lohun kiakia gbogbo eyan la lori ofe lati da lohun bo kia kia gbogbo eyan kono la lori ofe lati da lohun kia kia nitori pe awon messages yen bo se nwole and da won lohun awon messages yen de pogan so e ma binu so e de ka sare so nipa irawo erisi ta mo se irawo ina gbogbo eyan mo ta bi lati 21 march
titi to lo fi de 19 April irawo ina le nlo gbogbo mo ta bi lati 20 April titi to lo fi de 20 May irawo eru pele nlo a npe won ni tyros gbogbo mo ta bi lati 21 May titi to lo fi de 20 June irawo afefe le nlo a npe won ni gemini gbogbo mo ta bi lati 21 June titi to lo fi de 22 July irawo mi le nlo a npe won ni kasa gbogbo mo ta bi lati 23 July titi to lo fi de 22 August irawo ina le nlo a npe won ni leo gbogbo mo ta bi lati 23 August titi to lo fi de 22 September irawo erupe ohun le nlo a npe won ni figo gbogbo mo ta bi lati 23 September titi to lo fi de 22 October irawo afefe le nlo a npe won ni libra gbogbo mo ta bi lati 23 October titi to lo fi de 21 November irawo mi le nlo a npe won ni scorpion gbogbo mo ta bi lati 22 November titi to lo fi de 21 December irawo ina le nlo a npe won ni Sagittarius gbogbo mo ta bi lati 22 December titi to lo fi de 19 January irawo erupe le nlo a npe won ni Capricorn gbogbo mo ta bi lati 20 January titi to lo fi de 18 February irawo afefe le nlo a npe won ni Aquarius gbogbo mo ta bi lati 19 February titi to lo fi de 20 March irawo mi le nlo a npe won ni Pisces.